Yeah.
Amen.
nuestros marcas. Ahora más yo me busco a la isla y a la isla. Soy yo, la luz, soy yo, soy yo. El aroma, yo lo, a mi camargo. Ahora más yo me busco a la isla y a la isla. Ahora más yo me busco a la isla y a la isla. Mi nombre es el nombre, yo lo que me dice. Ahora está en mi mamá. Lébiti agbóra náà a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àlébi fara yìí mọ̀. Àlébi fara yìí mọ̀ ẹ̀dá gbà. Ó ti wá dá kọ̀ ọ́mọ́. Kò sì lérò kọ̀ ọ́mọ́ lè wá. Àlébi fara yìí mọ̀. Ìtàn wa yóò yẹ wá pé ń bẹ níbi oko rẹ̀ níjọ́gbọ́n. Bó ti wá dóko yìí tí ń ṣiṣẹ́ owó tiẹ̀ lọ. Làwọn àlejò bá bá lẹ́bí fúnra yìí mọ̀. Àlejò lẹ́bí fúnra yìí mọ̀ pé àwọn ọmọ ìṣe àlejò ìṣe àlejò ọlọ́wọ́ ìṣe àlejò òjíṣẹ́ ọlọ́ọ̀dẹ wọn. Àlejò láyé wọn mú wọn lọ ilé láfikọ́ ara wa níbi gbígbà àlejò. Ìgbà àlejò lọ́wọ́ wa. Àlejò láyé wọn wá gbà wọ́n lálejò. Ó fún wọn lóúnjẹ, wọn ò jẹun. Ó fún wọn lómi, wọn ò wọ́n ni. Àlébùráyìmọ̀ ọ̀rọ̀ ẹ̀ṣá bí mo ti ń wò yìí ẹ ti ń dẹ́rù mi. Àwọn àlejò àlébùráyìmọ̀ wọ́n á lé má bẹ̀rù. Àìsàn tí ó dẹ́rù bá ọ. Èrò ta wọ́n fún mi pé àyàdọ̀ ẹni ìlú Lútù là ń lọ ti ń jẹ́ sàdúrù àbí ṣáàbù bá àlébùráyìmọ̀. Sàdúgbò ni wọ́n lọ àmọ́ ní káyà kájú sí ọlọ́run fún wọn náà. Wọ́n á yà wọ́n ti jẹ́ wà náà bí búra yìí mọ̀. Àlébùrá yìí mọ̀ iṣẹ́ kí ẹ̀jẹ̀ mọ̀ lápọ̀lówó sọ́lówó. Eléyìí ni ó yẹ wá pé kò sígbà tí kí ọlọ́run lè sọ kalẹ̀ bẹ́ẹ̀ sáwọn afẹ́. Ọdún ọdún mọ́ dájú jẹ́ ọlọ́run náà kí tó wá sọ fún. Àbò wa ń jákàndò pọ́nà wo lè ṣe é. Àlébùrá yìí wọ́n ní káyìí kò ń jákàndò. Lẹ́nu bá ti lè jákàndò èrò yìí ọlọ́run. Ní gbogbo ìgbà ni kò máa bẹ̀rẹ̀ ló ga. Ọ̀la ọ̀la ẹ bí mo ti rí ìwà àbá ti rọ́bì mi. Ẹni amúlẹ́ni náà ó máa jẹ́. Mo bẹ̀ wá lórúkọ ọlọ́run ó ní o máa ṣàdúrà oníṣòro pàdúrà máa ń gbà. Àdúrà máa ń kú. Àwọn máa bẹ̀ àdáwò tí ń bẹ fóònù ènìyàn láyé. Ọjọ́ tó bá ń ṣàdúrà tó bá ti wá jákàndò pàdúrà ò lè gbà ló bá ṣe é mọ́ ìwọ́n ló fi ṣọ́ọ̀tì. Àdúrà ti lè tò á máa ṣàdúrà. Ọ̀ àdéjọ́pọ̀ gbàgbà fún ọ̀nà ló máa gbà fún ọ̀nà yìí. Bàbá rẹ̀ wáyé wọn àti báyìí ló wá dé ìdánwò ní à bẹ́ẹ̀ máa ń sa ilé yẹn kì í rówó kò sí nítòkò ọ̀ kò dá àpá rẹ̀ ní wọn ti ní wọn. Olú àpò bẹ́ẹ̀ ó ní ìtàkì ìtọ́sẹ́lẹ̀ ọmọ fi sẹ́sẹ́ ògbó sẹ́sẹ́ kó tó sábà tọ́lá jẹ́kọ̀ mọ̀ ẹ̀wọ̀n kì báyìí bẹ́ẹ̀ rẹ̀ ṣàtàmàgbà ó yẹ máa jẹ́ fún àbíkọ́ kò nígbà ẹ̀ẹ́kẹ́ náà tó lọ ọlọ́run wọn ní wọn ń bọ́ lẹ̀ bó bá ti bọ́ pín kì í ṣe kókó wa ó tún máa dúpẹ́ ilé yẹn ó tún máa ṣàdúrà ó tún máa dúpẹ́ ilé yẹn ó tún máa ṣàdúrà ilé yẹn kókó. Ó ti lè máa bẹ ẹni tọ́tọ́ kọ́nà ọ̀rọ̀ mú lómi wá lókè yẹn tó wà lọ́wọ́ náà. Bẹ́ẹ̀ bá ń fẹ́yàwó, ìyẹn bẹ́ẹ̀ fẹ́yàwó. Obìnrin ọ̀wá fẹ́yàn, ìyẹn wọn ṣe àjòsì. Ọlọ́run lè fi káàdì yẹn máa ṣiṣẹ́ láàrọ̀ ọmọbìnrin. Àbẹ́yìn tó bá fẹ́ lẹ́yìn ìgbà yẹn, gbogbo tó bèrè ló yóò gbẹ̀rẹ̀ fún wọn ìlóye. Lórí ẹ̀ tó ti wáyé, kò sí yóò gbẹ̀rẹ̀ sílẹ̀. Kò ní náà kí ẹ má jà pẹ́ قال فما حسبكم أيها المرسلون.
sọ yìí sọ́rọ̀ lẹ́yìn sọ́ sí. Adébọ̀láyé ló sọ bẹ́ẹ̀ fún wọn. Ẹ̀sùn kó ti dá lóru lókè pé ọ̀rọ̀ wà olódó ní. Àwọn òṣèlú ẹ̀sà tó tó sọ pé kò sí owó kò tó kọ lẹ́sìn pé àwa ti sọ sáwọn sọ fún ọ. Àwa tó lọ sùn mí. Tí wọ́n ò sí lọ́wọ́ tí wọ́n ò gbọ́dọ̀ kọ́ abẹ́lọ kìyà jẹ wọ́n. Àdìrí na ọmọ ló ṣe ilé ra kìíní. Ìlú lútù là ń lọ tó abẹ́lọ pa wọ́n rẹ̀ lútù kébé lọ́sàn-án ló pé wọ́n lọ́wọ́ ti fẹ́lẹ̀ ọlọ́wọ́ òfẹ́lẹ̀ ó ń pe lútù ní lọ wọ́n lọ́wọ́ pẹ́ ní lútù ń sọ àsìkò ọlọ́wọ́ á tó. Kí àwọn ọjọ́ ti ṣe fún àwọn tí wọn wọ́n láwọn òbí gómìnà ṣe pọ̀ ọkùnrin làwọn ó máa bá ṣe pọ̀ lójú wáyé kó yí wọn pín kò sí ó gbẹ́dọ̀ bẹ́ẹ̀ ìbí wọn lọ ní mú wá ẹni ó ṣe kan pé bí ó bá sí àwòrán ni ni gbogbo ayé bá ti sọnù ẹni pé lẹ́nu dọ́mẹ́ta yìí. Wọ́n gbé lọ ilé ìgbìmọ̀ asòfin wọn ló da ọkùnrin ni máa fẹ́ ra wọn wọ́n lè ga láìjẹ́ wọ́n fọwọ́ sí àwọn tó gbé lọ ọmọ tó lè gbogbo owó tó fi ṣe ìdáyàlè lọ. Gbogbo wọn ni pé wọn àní gbóbìnrin ṣe pọ̀ ọkùnrin náà máa bá ṣe owó wọn sì máa pọ̀. Aláàbò wọn kò wọ́n. Ọlọ́run ti bá wa ṣe wọn àbá jìnnà lọ bí dàgbò. Ẹni ló ti wà lórí sẹ́lẹ̀n pẹ́sìdẹ̀ntì nígbà náà David Mike Ndidi Mùsùlùmí òun ló ní à olúkálùkù ló ní ọ̀rọ̀ lórí kì kò bẹ́ kò lù ti wà kò kò bá ti ràn wà kò kò tí ẹ̀ tó ti wà á kó làwọn ìlú wá ṣe é kò bá ti wà kò mo lọ ti máa kì yẹn fẹ̀ kó jẹ́ ẹlẹ́jẹ́ fún gbogbo wọn kò bá yẹ wà kò. Ọ̀pọ̀ àwọn aláàbò ọkùnrin ọmọ afẹ́ ọkùnrin obìnrin ọmọ afẹ́ ìbò lápá ti mọ̀ yóò ti kékeré ní àbí ti sábọ̀tà padà sí. Wọ́n àwọn ìgbẹ́ ìpínlẹ̀ fún ẹ̀jú lóru náà ó yẹ lẹ́mọ̀ ọ̀tọ̀ ògbà aláyò yóò àwọn ti gbé wọlé lò. Wọ́n àná yẹ kí ni wọ́n lọ́wọ́ pọ̀ wọ́n làwọn òyìnbó bẹ́ẹ̀ kó tí kì í ṣẹlẹ̀ a máa ṣẹlẹ̀ lọ́d Ọlọ́run ṣàánú ẹ̀dí àwọn lọ́dún àlọ́mẹ́rà kọ́ńtì lọ́bẹ̀ àwọn amò lórí CNN ó sì jó fújọ́ méjì. Kò sí paráparó tó lè fa wọ́n ní bí ti jó lọ́dọọdún yóò jó délé epo yóò tó gbogbo ẹ̀ níbi tó bá tó dúró sí i láti gbogbo nínú tó sì ti ṣe àlàáfọ́nùwọ̀n bí ti bẹ́ẹ̀ kan ló dá lọ́nà yóò tó wá jó lọ́dọọdún. Gbogbo ìjọba ti bẹ̀rẹ̀ ìjọba wọn á wá kó àwọn èèyàn yọ.